ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولي الصالحين وأشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وقدوتنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين أما بعد فيا إخوتي في الله إخوتي الأفاضل والأخوات الفاضلات السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أدوكو لدولون الحمد لله أدوكو لدولون ti ma fi eru re di da awon ara to ba wu to wa fi wa dara re loni to ni ki awon abenu eni ti yo gbe ti re kale lati fe gbe yawo oro ti nje ilana nabi wa muhammad sallallahu alaihi wasallam ala se be fun awon na la ma so pe fun alhamdulillah o ti to bi jo meta ti awon afa wa won pe wa si bi eto daada yi ta n pe ra wa ta n tun ra wa pe akoko ni pe mo toro gafara Lord of Wubu and Babawa Nikale Ati Wubu and Yawa Alal Barka Tiola Nikiana Faniati, my Bambi Joko, if you pick Petty, Aqueco, Wakape, Tupeni, Opewa, Gagabi, Awa Masolia, T. Owa Long Rue, Ben Bati Joshua, Wama, Mati, Wagba, Okwele, Okwele. Emi lawon asamu atawon eto mi bi ki committee very ni kankan o mu ki ape die e dakun e feriji wa pipo ha ni nkan faari en to ba ni nkan faari ni mo nse ko ma wa dabi pe abi faari la se bi an ba tun wa ni nkan faari bi ko ba so se yo di abuku ma lowo tori dile e dakun bi e ba gba gafara mi wole e ba n paru Allahu Akbar Allahu Akbar Yo da pipo bi e ba to le gbo Olorun to bi pe Allahu Akbar Allahu Akbar e ja de ni lawani ka we lawani fun pe Allahu Akbar kabira Allahu Akbar kabira laina mo wa tora lekun ke ati ge fun oga mi eni mo ri gbojule eni t'Olorun da lati jo t'Olorun ti da ko ti to da nikan to jo mo ina da Nabi wa Muhammad sallallahu alaihi wasallam abi amo to to eni ani o je ta to je seku Any two sotare to get it to me at the Lura Laye Bogwa and everyone wants to rea sala and pea. Bam was a merry bonuia, Lalkiama. Balkiam was a young one, Ere Ben, Kua Wasa. I want every two are Muhammad Kositi Ebe. Boba Bessor, Lord Along Umati, Umati, Along, only Joe me. Dapus Anu, one lay, my Jacumara, Umati. Ekun mi ekun ti e nla nabi sun ti lo fi teri baso bo ba ma be ba nwa nabi daada sallallahu alaihi wasallam eja tu yo ba nabi le kan si sallallahu alaihi wasallam le ngba ta toro alekun ke ati ke fa nabi atoro be fun gbogbo awon ara le nabi atoro be fun gbogbo awon sahabi e ati gbogbo en ti won se wahala lojo na islam yi tolorun fi wa ni ki awa toni na ka lanfani lati ma be ninu esin asin la Yes, to ye pe gbogbo ani ti ba nse yo meribo nu ya ye yo meribo ninu ya alkiyama sugbe en to ba ko esin ile to lohun o sesin yi o se tan lati sesin ni olorun ma je ki ya sesin tori di eleyi eyi ti atoro olodo wa pe ka fi sero alanfani ni dede akoko ta wa nu eyi Oh, na ni nipa oro to je wa logun oro ti oro ta je ni gbese eyi na ni oro ti amuwa
awon kan wo ni o le yo omo muslimi ko nu esin ti o pada danu ko nu esin yo de ni tin sesin ona ma ya sesin amen modun kan ni sujet kan ni temu kan ni to tobi pipo amo ajoro kan to fe o kenu o po awa tan pe ni imamu ameri bome gbogbo awa tan pe larufa ameri bome ka to po to mo wa kan ni ti se imamu ti gi safa oro kan ni to tobi pipo olodum ja se ribu o in to le ma mu ni ko nu esin ba ba fe gbe wonu yara pe kini bogi ntin mu ni ko nu esin aya akoko wo ninu ebo lo ebo ni akoko nkan ti mu ni ko nu esin ta ma ni eleyi mushrik ni eleyi kafir ni kini yan se tintin yan se na kafara eyan kini ntin yan se ti kini ni so ni bi mushrik eni tin sebo en ti o mori fọlọhun anabi wa muhammad sallallahu alaihi wasallam bọlọ se fẹra re to ninu aya ti bi ninu suratu zumar alon ba ya na bo wa titi alon wa ni la in ashrakta la yahbatanna amaluka la in ashrakta la yahbatanna amaluka wala takunanna min al-khasirin wala takunanna min al-khasirin e wo bi ko anabi se to lodo olohun sallallahu alaihi wasallam ati faki anabi olohun ni iro ore mi muhammad ko ba dan wo kere to ti tori nkankan to wa lo dogbo sebo la yaqbatanna amaluk gbogbo se to ti se fi ke ipo nla la to ni lodo awon olohun ta pe eni won leni to so aju gbogbo ero aljana ta leni ko ni wonu aljana so aju re anabi won o de be ni na ta ti mbe mbi e di aljana mo abere pe man ant fa aqulu muhammad gbogbo se to se yo danu bo ba dan o wala takunanna min al khasirin wala takunanna min al khasirin o wa ka won le ri pe ti to hun ba hun e wo ipo anabi asin wa aya yi bi gba pe olohun fi ore oro yi fi lu anabi ni pe ma ti tori ipo to wa ma ti tori bo se to ko da o ki wa ni nfa ebo ni lo ni to ma kini wa ti sun ade be olohun oba nda wa lo nuru alquran bismillahir rahmanir rahim man kana yuridu lkayata dunya abi man kana yuridu la ajila ni suratul isra'i ajalina lahum fiha ma nasha'u liman nuridu thumma jalina lahu jahannama yaslaha mazmuman madkhura man kana yuridu lajila intim pipo eyan deraye ta ye ko nu esin tim wa so esinu tesi gan jade ko lara wa ina ni nta fe je nta fe da nta fe je laye melo melo muslimi to ye pe masala si jo n pa wa po laaro losan ni role amo bi le ba tu gba o onirin mi ti won rin wa jo yan ara won mo emi la won alawo won jo yan ara won gbona ti bi ti o mo wa ba won ara bi sise nitori kini won fe da ẹsìn islamu ò tó wọn mọ irun tí wọn ń kí ò tó wọn mọ àwẹ tí wọn ń gbà ò tó wọn mọ ilé ọlọrun tá lọ lọ bẹ ọlọrun bẹ kò tó wọn mọ wọn á rí pé àfi kí àwọn òfin kẹka tẹẹsìn tàwọn ń dìí àwọn nǹkan ti ń wú ẹsìn òkò èyí tó jẹ èyí ti fi ń ga jù ń bẹ iná ni ashirk ń tó bá ti mú ọlọrun fa ànábì létí kí wàá ní ti tèmi àwa ká àwa náà kẹka bí nkọ ọlọrun wa ni ẹ má jẹ nítorí ntẹ fẹ jẹ ntẹ fẹ dà láyé ipò tẹ fẹ tẹlẹ tẹ bá wa dàn o máa ń ká náà yóò rẹ dọlẹ àjìlá. àǹjálí náà lè mú bí a máa ná ṣá onímọ̀ ìdá. àlàyé ọ̀rọ̀ mi tọ́lọ́ ní gbogbo ẹni tí ń fẹ́ ń wá ìkánjú
nítorí ayé tá a wà nú ẹ ààyè kánjú ni ọmọdé fẹ lówó ọkùnrin fẹ lọlá obìnrin fẹ gòkè àgbà a fẹ lówó òjọ a fẹ di fàkìá a fẹ dọlọlá a ń fẹ kí ọmọ dọrọ dúró tiwa ọlọrun wá ní gbogbo ń tẹ ń sáré tọ ọ níláyé ń jẹ nǹkan kánjú ángílà ilé ayé náà ní pín ní tí ẹmí rẹ kì í gùn nǹkan kánjú láyé. Ọlọ́run wá ní gbogbo ẹ bá ń wí fún gbogbo ẹni tí ń fẹ́ gbogbo gbádùn ayé tí ń kánjú tí ń fọmọ rẹ̀ ṣọ́ṣọ́ nítorí owó tí ń pàyà rẹ̀ nítorí ọ̀la tí ń bá ti bàbá rẹ̀ jẹ́ nítorí o fẹ́ tẹ́gbẹ́. Àjàní náà lọ bí ọmọ náà ṣá òní máa ń lù ìdá. Aya yìí ló jẹ́ ká mọ̀ pé bó ti kí èèyàn máa rí sá tó kí n tọ́lọ́ máa fẹ́ ṣe náà ni ó ṣe. Ọlọ́run ibi tó tẹ dákun òun fẹ kán dáhùn mọ òun fẹ lóko kí wọn mọ pé ọlá wà ipò wà dúkìá wà owó ń bẹ wọn bá ní kó lọ gbọ ọmọ kan tó bí náà kó lọ wí wá. Bó bá gbọ́ ọmọ náà lọ gbogbo ètò tí wọ́n bá tò lọ́hùn bó bá wọ ọlọ́run ọlọ́run ní kí àṣetánì náà dá lóhùn bó wá sì wọ ọlọ́run yóò gba tọmọ rẹ̀ jẹ́ tọ́ngbà tí yóò bá tó àsìkò tí wọ́n fún wọn bá ní kankan dín bi tó dán gbo n tó kojọ kankan dín bẹ̀ òun ni ò ní jẹ́ kí ètò náà ọ̀dọ́ gbà mọ́ ẹni tí ń ba tọmọ rẹ jẹ fi lówó ń fẹràn ìkájú ayé ni ẹni tí ń ba tẹlẹni ẹni jẹ fi fẹ gùnkì ọlá òun náà kájú ọlà láyé ni torí náà máa ń kánà yóò rí ìdòlà ángílà. Àjàní náà lọ bí ọmọ náà ṣá òní máa ń lù rí. Ọlọ́dẹ máa súré náà ṣó. Àjàní náà lọ bá súré ṣó. Súré máa ti àjẹmí torí pé o fẹ́ ga ẹwọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín torí pé a fẹ́ wọn bá tẹnu ẹlẹni jẹ ni mélòó ni ìmọ̀mù tó gbọ́ ń bí ọ̀rọ̀ tí mò ń sọ yìí mélòó wà láfa mélòó ni wá lẹni tó yẹ pé ó mọ́nú máa ń ta wọn sọ fẹ́ lómi pé bó bá fẹ́ gùnkì ọ̀la láyé yìí ó gbọ́dọ̀ wọ́ ọgbọ́n kan dá sí kúlù hasi la àṣìyá tókèrèjòlì mara tókèrèjòlì mùsùlùmá mínàlì mílà gbogbo àwọn nǹkan yìí ní kóyà kó nu ẹsìn tá a sì mà á mọ wá halẹ ẹlòmíì olúgbòhùn nílò ẹlòmíì àfọ̀ṣẹ ni ẹlòmíì ó ń bá àwọn ògbóni ṣe àwọn ẹlòmíì wọn ń bá àwọn alágbára ayé ṣe àwọn ẹlòmíì àṣetánì wọn ń tọ̀ lọ ọlọ́run wá ní gbogbo wọn gbá ángẹ́lì náà láwọn òfin amánà ṣá olè máa nù rí lù ibi tí wọn ti ń sáré nìyà àwọn ọlọ́run afọwọ́lẹ́ máa sáré náà ṣó wọn kọ́lẹ̀ ní àkọ́kọ́ tó sa àwọn tí wọn sáré náà lánàá tí wọn padà débi tó dé àwọn ọ̀dà lónìí àwọn ẹlòmíì náà sáré wọn ò bá adékun pé wọn mú ẹlòmíì sáré ó bá orí mú àmọ́ kò wúlò fún ẹlòmíì súré kò bá ó jákulẹ̀ ẹlòmíì súré bó ṣe súré bẹ́ẹ̀ náà ló túbọ̀. Àjọni náà lọ bí ọmọ náà ṣá òní máa lù rí. Àmọ́ gbogbo ẹ̀rẹ́ tó bá sá kò ní wọ́n tayọ àkọọ́lẹ̀ àwọn ọlọ́run tá a ti kọ́lẹ̀ fún nígbà tí ń dọmọ olóṣù mẹ́rin nínú ìyá rẹ̀ gbogbo agbára láti ní dòṣìẹ́ wa àti ní dòkìmọ́ wa àkàtúmọ̀ àdìyà nínú ìyá wa tá a sì mọ̀ bàbá lówó láyé wọ́n ti kọ́ láti ìgbà tá a ń dọmọ olóṣù mẹ́rin nínú ìyá wa ẹni tí ó lọ láńkọ́ ọdún mélòó la fẹ́ lò láyé iṣẹ́ oníṣẹ́ àṣẹ làwa láyé a sọrí ire ni àbá sì kan yòókù gbogbo ẹgbà ọlọ́run ló ní wá ta ló bá ọlọ́run dámọ̀ràn ní àwọn ọkùnrin pé ọlọ́run ọkùnrin ni mò ń fẹ́ pé kí n jẹ́ ńgbà tí ń bẹ̀ wáyé ta ló bá ọlọ́run dámọ̀ràn pé ọlọ́run obìnrin ni mo fẹ́ jẹ́ nígbà tí mo bá wálé ayé kí n pọn láwọ̀ kí n pupa kí n dúdú kí n gùn kí n kúrú kí n lọ́lá kò sẹ́ni ká tó wà níbi tọ́lọ́run ti ń pè bùbú kádàrá kí ló dé táwa délé ayé náà táwa ní bá òní tọ́lọ́run àwọn ọmọ wa dìbò fún àṣetánì méjì náà ní nǹkan ẹni tí ń lélé ayé àtẹni tí ti ń lọ́run ọ̀rọ̀ wa ni ájàni náà làwọn fi rà máa nà ṣá àwọn olè máa lọ rí lù. Ọwọ́ rẹ̀ tẹ̀ntì wá kò sí kankan mọ́ tó fẹ́ rí bí ìbá ẹ̀ṣẹ̀ nùnà gáà náà mà ní òwò ńgbà tó bá kó láyé mélòó mélòó àwọn ẹni à ń fojú ọláwò láyé tó sì jẹ́ pé gbogbo tánìnì yóò di àkóbá fún wa ní lálùkì yá mà
atẹ́ntí òwò ọ̀nà àlìjánná atẹ́ntí òwò ọ̀nà ọ̀nà àwọn abẹ́rẹ́ mẹ́rin kan bẹ tá dáhùn ẹ̀ná kíkọ́ kó tó bọ̀ náà lọ ọlọ́run kó ṣe wá léwu àlìjánná ẹ̀dàpọ̀ ẹ̀ bá ṣàmì rẹ̀ rárá wọ́n bí ọmọ ènìyàn léèrè nínú àwọn ìbéèrè tí kò wọ́n dáhùn rẹ̀ wọ́n bí wá léèrè ẹni wọn múri yìí gẹ́gẹ́ bí àṣọlẹ̀ ànábì wọ́n ní ìwọ ọmọkùnrin yìí dákun wá ṣàkọ́ńtà ọdún tó lò láyé ẹni tó bá lọ ọgọ́rùn ọdún kí ló fi ṣe wàá ń ṣàbábì yìí sáà jeunesse báwo ló ṣe ọ̀dọ́gbà táwọn ọmọge mélòó ló bàjẹ́ àwọn ọmọ tiẹ̀ mélòó ló rọ́ọ́ dàpọ̀ mọ́ ọmọ ọlọ́mọ̀ọ́ta ọ̀nà ó ló tọ̀ ẹgbẹ́ ọ̀mù tí mélòó ló kó bóo ló ṣe mú gbó bóo ló ṣe lọ́dọ́ ẹ̀ kí gbogbo ọ̀dà kan máa tọ́jú èsì tí wọ́n fún nígbà tọ́lọ́ ń bá ìbéèrè ní bá wáyé bóo ló ṣe ṣe jeunesse mo tara bẹ̀ tọrọ fún gbogbo àwọn ẹ̀yà fáwọn alágbárúkà yìí tẹ̀lé á ọlọ́run ò tiẹ̀ láàmú àṣẹ àǹfààní bẹ́ẹ̀ ń bi kí wọ́n jókòó ti alukur'ani tó sọ kálẹ̀ fún àdìyẹ muhammad oríire ní fúnfún ẹni tí ó bá ń ṣe ń tẹ̀ ń ṣe yìí kọ́lọ́n wa wọlé abẹ́ ẹ̀sìn gbé kalẹ̀ gbogbo bí tọrọ abá kù sí lálẹ́ kíámà kọ́lọ́n kò yá àfihàn kọ́lọ́n wo a má ṣe oyè sì iṣẹ́ ẹni ẹni ọlọ́run bá tọ pinpin láì fí ẹ̀ kò lè rọ́nà lọ ọlọ́run àfẹ̀yí náà ọlọ́run dáa pípọ̀ ẹ bá ń pariwo aláwọ̀ apọ̀ ẹni tí ó bá sábà wá sí yóò máa rí pé ọlọ́run gan jẹ́ ọba tí máa ń gba ẹ̀tàn nínú kọ́lọ́run gba ẹ̀tàn náà nínú oṣù ọ̀wọ̀ tá a wà yìí ó kó gbogbo nǹkan ńláńlá sínú ẹ̀ ànábì wá parí ẹ̀ nígbà tí ó sọ fún wa ó ní ha àti ẹ̀ mà ti bà ẹni tó jẹ́ pé ọmọdé ọ̀nà àdé bá aláyé tí gbogbo ẹ̀rù ẹ̀ṣẹ̀ tó rù ọlọ́run wàá sọ ọ́ kalẹ̀ kó o lè rí ẹ̀ kó sọ ọ́ dọ́mọ àlìjánà ní gbogbo alaalẹ́ lọ́jọ́ kọ̀ọ̀kan ní oṣù ramadan ìlọ́lọ́ mani tó ẹ bá ń gbé tó sí àwọn ẹrú mi wá wàá wá kàn ní àwọn owó láti ni wọ́n wà nuná kò burú mo ti torí ìfẹ́ tí mo ní sáà muhammad àti oṣù ọwọ́ táwọn nù ẹ̀ ẹ bá mi ṣàyè dosi eléyìí mọ̀ra ṣe tí ẹ̀ kó má dọ̀mọ náà mọ́ kó dọ̀mọ àlìjánà ní gbogbo alaalẹ́ ọjọ́ ní oṣù ramadan ọlọ́run ló mọyò nǹka àwọn ẹni ọlọ́run ti sọ di ọmọ àlìjánà lóru yìí nísìnyí kí ni ká ti wá pe irú àwọn bàbá dáadáa yìí àwọn ẹ̀yà alágbárúkà yìí tá a dá arúmọ́jú tá a jókòó pé abẹ́gbọ́rọ̀ ọlọ́run abẹ́gbọ́rọ̀ ànábì èyí tá à ń ṣe yìí náà ọlọ́run jẹ́ abámi tó ti lérè tẹ̀síwájú nínú àyà tá à ń bá bọ̀ wá. lóòótọ́ ni àkókò tá fún wa kéré a máa tí ì parí àyà àkọ́kọ́ ọlọ́run ní gbogbo ẹrẹ tí yàrá bá máa sa gbogbo ọgbọ́n tí yàrá bá máa dá kó máa dá ìṣó láyé náà bàtẹ́ni ẹlẹ́ni jẹ́ kó fi máa yọ̀ kó fi máa dunnú dọ́gbọ́n sí bó ṣe jẹ́ yàn ẹ̀ máa ṣe bọ̀ wá gbogbo bó ti wù kó sáré náà tó o lè kọjá frontier ibi ọlọ́run ló dúró sí. bẹ́ẹ̀yàn bá wá sáré èèyàn ò ní kó tayọ ìpín tọ́lọ́run bá kọ fún bẹ́ẹ̀yàn ò sì sáré èèyàn ò ní kó má débi tọ́lọ́run yóò dé ọlọ́run wá ní tó bá fẹ́ fi nǹkan tẹ́tì ẹ̀ ń di. àtàyé ni ó ti kàgbákò ọjọ́ kú wọ́n lu kísà sí lára amalẹ́ka ọkọ̀ láyé pọ̀lú ìbànújẹ́ yóò wọnú sàárè fìtínà yóò máa jẹ kísàyà àti inú sàárè àtijọ́ kú ẹ̀ ni ó ti máa mọ̀ pé ti tòun ti bàjẹ́ iná ajá ànámọ́ ti bẹ̀rẹ̀ láti bẹ̀ yàsílára. wọ́n bá ní ó ní kọ́bọ̀ láyé yóò ní òde kankan tó ra àbùkù jọ àlùkí àmà ga ìtìjú ò sí láyé báríkà gbogbo ẹni tó bá gbà fọ́lọ́run tó gbà fọ́ ànábì tá a dúró lómi kúrò pé wọn abẹ́yẹ tọ́lọ́run ṣe yìí náà ebi ẹlòmíì ní tí ò sì ní ta ni lèyàn fi máa bára rẹ̀ láàrin láyé ò ní wà wájú bẹ́ẹ̀ ló ní wà lẹ́yìn kò lè burú fẹ́ títí kó má rí ẹni títí wọn ra tèmi náà tún sàdúrà lọ òun ló bí gbogbo nǹkan yòókù tí yóò jẹ kéèyàn máa ṣe àṣedànù iṣẹ láyé tí ń kó yàn kó nínú ẹsìn kí wàá là ń pè lẹ́bọ òun ni kí yàn fọlọ́run tó dáálẹ̀ kó máa lọ dìbò fún nǹkan mi ọlọ́run wa ni kò sí ẹ̀ṣẹ̀ tí òun ò lè ṣe ìdáríjì rẹ̀ fún wa àfẹ́bọ ìnàlára láyà gẹfìrọ ayúṣíraka bíi hí wáyà gẹfẹrọ máa dùn náà kálí máa ń yàṣà áhù wá máa ń yàn ṣeré bí láàyè fàkọ́dídọ́ládọ́là lámú.
مبينا إن الله لا يشرك بالله لا يغفر إن الله لا يغفر Ìṣíráta bí i márùn-ún àyà Kùránì. Èèwọ̀ ni mo jẹ́ àfa ọkọ̀ lè kò débi kó rọ àyà Kùránì. Bó bá máa ma wò mí lójú, kò sì máa tẹ̀lé mi lẹ́yìn. Àwọn ní ẹ̀mí ọlọ́run. Láyà gífìr ìní ferigi áyù ìṣíráta bí i ṣe àmì ń pé kí èèyàn bá òun ọlọ́run wọn rogún. Àwọn àfa wa ti gègé bọ̀ àti tákàdá. Wọ́n sọ ọ̀rọ̀ lọ́rọ̀ tó pọ̀ lẹ́ni tá ń pè lẹ́bọ̀ yìí. Ọlọ́run ní òun láyé táyọ̀ fi dọ̀run òun ò ní ferí jẹ tó bá ṣẹ bọ. Wọ́n yẹ kí fẹ́ máa dùn lẹ́tàlí kàní máa yẹ sọ. Àmọ́ ẹsẹ̀ tó bá yàtọ̀ ṣẹ bọ, èmi Ọlọ́run èyí tó bá wù mí bẹ̀ ń ṣàferíjì rẹ̀ fún àwọn ẹrú mi. Ọlọ́run wá ní wọ́n wà ní Yusirik Bilai, ẹni tó bá dán o, tó bá Ọlọ́run wọ́n rogún nítorí n tó fẹ́ jẹ́ láyé, nítorí n tó fẹ́ dà láyé, kí ni jáyé, mélòó láyé, kí ni ìgbádùn bẹ̀, ẹni bá dán o. Fakọ́dí dọ̀lẹ́. Lọ́dọ̀lẹ́ lọ́bàá ìdá. Dọ̀lẹ́lẹ́ mú bí náà. Ọ̀kọ́ni dọ̀lẹ́ dọ̀lẹ́lẹ́ mú bí náà. Ẹni tó bá yẹ kú lójú ọ̀nà náà ó ti sí iná tí kò tún lè mọ̀nà má láéláé. Ẹ wá wọlé ayé. Wọ́n bá ní ẹdákun àwọn òní sùpọ̀tì ayé. Ẹdákun àwọn òní sùpọ̀tì alìkìyàmà. Àwọn tá à ń dìbò fálìkìyàmà la jòkó yìí. Afaraninra ẹlòmíì ọ̀rẹ́ mi kan ó ní òun fẹ́ràn àwọn mùsùlùmí tí a máa ń tí ò lè jẹ́ kó ń kírun. Mo ní kí ni ò lè jẹ́ kó kírun? Ó ní ìrùntẹ́ máa ń kírun àti pọ̀jù. Àwọn ọ̀rọ̀ fìrí báyìí alaalaalaala àti tó dé mọ́sáàsì. Kó tó dọwọ́ sọ àsìkò tó ń jẹ tí ìyàwó òun sì lọ́wọ́ pé wọ́n tún ní alaalaala lòun tún fún jẹ́ lẹ̀ lòun dán lọ́run lò. Òun bá tún yọ kò ní tí tó gba pé kí aláyé màgánsẹ̀ sísẹ̀ mi tán mo ní dákun ojú ọbẹ̀ ẹ̀ bó bá wọ̀ ọ́ nísìn yóò rọrùn gbogbo wọn kínní yẹn kéèyàn wá fi gbogbo ẹ lẹ̀ kó máa dìbò fáyé bí èèyàn bá dúró bẹ́ẹ̀ tí ń kírun tó mọ̀ pé òun ò nira tòun irinṣẹ́ kan lòun jẹ́ tọ́lọ́hun ọlọ́run ní manipulate tòun ẹgbọ́n tá ànábì wa muhammad sọ ànábì ní má dúdú ní àfihàn àfihàn bàbá gbélé ayé sí àtẹ́wọ́ òsì tá a gbé alìkìyàmọ̀ sí àtẹ́wọ́ ọ̀tún ànábì wa ní kò ṣe é fi wéra wọn àpèjúwe ilé ayé sí alìkìyàmọ̀ ilà kama yáṣà àlà àhàdókùn òṣùbọ̀n àwòhá àbíhí ìfìlìyàmù ó ní àpèjúwe ilé ayé tá n pọ́n tá n súré sí tá a fẹ́ ní gbogbo nǹkan jẹ́nàna tí mo ń lo yìí ti gbó bó ní ṣe di ní mọ́tò mọ́tò tí mo ń lo yìí ti tún jà ibi ẹlẹgbẹ́ mi kan ní bọ́tò ẹ̀rí bọ̀ kìnì èmi náà ra ìtọ́jú bẹ́ẹ̀ lọ ẹ̀kẹ́ wa náà ilẹ̀ mo ní tí kọ́lé èmi náà fẹ́ kọ́lé ju gbogbo yẹn lọ ẹ̀ wa náà owó tí mo ń gbà lóṣù kéré ẹ̀jẹ̀ tẹ́ǹdì kó dówó pípọ̀ ànábì ní gbogbo ẹ̀ bá a bá fẹ́ fi wé alìkìyàmọ̀ ó dà gẹ́gẹ́ bíi kí èèyàn dé etíkun òkun kó débẹ̀ kó wá mú kárẹ̀ káwáyì kó tì í bọ ní òkun kó wá yọ̀ kaná ìyáde ànábì ní ìwọ̀n bá ń tí kaná bá mú jáde nínú òkun gbogbo eré tá n ṣàlàyé gbogbo tá a fẹ́ dàlàyé kò jù ẹ lọ alìkìyàmọ̀ wa ni gbogbo òkun yòókù tá a mọ̀ bí tó ti bẹ̀rẹ̀ dípò pé a mọ̀ bí tó parí sí kí alóde tá a ní dìbò bí alìkìyàmọ̀ ò ṣe yẹ wa nínú hadísì míì ànábì wa muhammad ó ní náà ká àná ti dún ní àtàzínú ìdá lọ́ọ̀hì jàǹdà àkàbà òun dọ́ ó ní kátẹ́ gbélé ayé náà lódìdí ká gbé sínú balance ọwọ́ àkọ́kọ́ ká wá mú yàmùyàmù kan ká já ìyẹ́ kan kì í ṣe ìyẹ́ méjèèjì o ká já kan ká wá gbé sínú àtẹ́wọ́ balance kejì ká wá wò pé èèwọ̀ ni ó dé wọn ànábì ní bó bá jẹ́ pé ilé ayé ó tiẹ̀ tó ìyẹ́ yàmùyàmù bó bá tó ìyẹ́ yàmùyàmù lọ́dọ̀ ọlọ́run ànábì ní kò dá òun lójú pé ọlọ́run yóò kẹ́ ẹni tí kì í ṣe mùsùlùmí kàkà láyé ẹ wá wo gbogbo eré tá n ṣàlàyé náà tó yẹ pé à ń wọ à ń fi kankan tẹ́lẹ̀ ara àwa ń fi aṣọ bò ó à ń dọ́gbọ́n mo fẹ́ lo ntẹ́ nìkan ò ní tómi mo fẹ́ santiẹ́ nìkan ò ní tómi
wọn bá fẹ pàrọ àfà kan orúkọ mi ní kádà wọn bá fẹ dárúkọ ìmọ̀mù kan orúkọ mi ní kádà àní bí òsì mi ká má rẹ lómi mà àwọn èèyàn súre bẹẹ wọn sì rìnrìn ẹ a sì tó jọ ń jà lọ ọhún akpọ ẹgbẹ ẹni fẹ máa fọlọ ṣeré ni. Nti mbẹ labẹ nto le mu ni ko nu ẹsin ti o yọ ni ko nu ẹsin akori ẹ naa ni aṣiṣẹrẹ kobi la. Àwọn ẹni ọlọ́run wọn ni mẹ́ta ni wọ́n pín ṣírùkù sí wọn ni ọ̀nà mẹ́ta òun ni ẹbọ jẹ́ àkọ́kọ́ ẹbọ aṣírùkù lẹ akbar ètò jẹ́ bàǹkù nínú ẹbọ ó dáadúró lọ́tọ̀ ẹlẹ́kẹ̀jì aṣírùkù lẹ asudar ẹbọ tó jẹ́ kékeré ètò tó wá burú mẹ́ aṣírùkù lẹ hafi òun náà ni ẹbọ tó wẹ́ tí ò ṣe é fojú rí àwọn àbọ̀ ní mímọ̀ nígbà tí wọ́n á ṣe tán tí wọ́n fẹ́ ṣàlàyé ẹ̀ wọ́n ní ẹ̀bọ ńlá òun yóò yọ èèyàn dọ̀fín school lójọ́ ẹ̀ islam tẹ́ pé gbogbo òun tí bá ń kí zero ni àwọn tí bá ń gbà zero ni nítorí kí ni ó ti ṣe bọ́ wọ́n wá bí àwọn àfa pé nítorí kí lẹ wí bẹ́ẹ̀ òun láyà tá a kà lẹ́ẹ̀kan ni pé ẹni bá dá o iná lọ́gàlá yà ní fíru ayé òṣèraka bìyí ọlọ́run ò fara mọ́ bẹ́ẹ̀ ni ò sì ní fèrè yìí kẹ́nìkan bá wà orogún. Wọ́n yẹ́n ní mi ò máa dún lọ́la àlìkàlìbá ẹ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín wọ́n á gbọ́n fí ẹ̀jẹ̀ wẹ̀ nítorí wọ́n fẹ́ ga ju gbogbo yẹn lọ. Ẹlòmíín ńsá ní ńsá fáyé kò wá mà pé ẹnìkan ló láyé ló sì lòun náà. Àwọn gba àwọn ọ̀nà yìí kọ́rọ́ yìí tá a fi ọlọ́run tí ó lè dáàbòbò wa àpáti. Àwọn mú nǹkan míì ní bàbàrà níbi mo dé yìí kí n tó lọ àfa kan. Ọlọ́run má jẹ́ ká ṣe tá ní lágbára lérí wa. Wòlíì ọlọ́run làfá yìí ìyá wa ń jẹ́ ládùúgbò rẹ̀ igi kan wá ń bẹ pé wọ́n bá ti dìde gbọ́n àwọn lọ́ọ́ kírun lásùbà àsìkò wọn iṣẹ́ àsìkò tí àǹfóònù wà báyìí òkùnkùn ló gbalé gbòde. Àwọn èèyàn máa ń kọ́sẹ̀ níbi igi yìí àwọn èèyàn máa ń kọ́sẹ̀ wòlíì ìbáni lónìí olónìí òun gbọ́dọ̀ rí bóun gé igi tí ń táwọn èèyàn ṣubú díẹ̀ tí ń dí àwọn èèyàn lọ́wọ́ láti lọ́ọ́ kírun láwọn alálẹ́. Ara bí bá yọ àdá ọyọ àáké ló dé dìgí náà ló bẹ̀rẹ̀ sí ní ta ta chako ta chako ibi tí gbé ń chagi bẹ́ẹ̀ làṣetá ni yọ sí làṣetá ni kí ló dé ó bẹ́ẹ̀ kígi náà ni kí ni kí náà ṣe fún ẹ wọ́n dé ní àkọ́kọ́ tí yóò ṣubú mẹ́ẹ̀ni fígi náà lẹ̀ fígi náà lọ́ba dìjà bàbá yẹn bá kí àṣetá malẹ̀ ló lamalẹ̀ gbí ó tún dìde ó tún lamalẹ̀ gbí nígbà tí ó lamalẹ̀ lẹ́ẹ̀kẹta àṣetá ni kò dódódódódó jẹ́ kájọ tó láàrin àwa wá ó fìdí yìí lẹ̀ àṣetá ni sọ fẹ́ fún pẹ̀lú ẹ̀bùn tóun fẹ́ ṣe fún kí lẹ́bùn náà ó ní gbogbo ìgbà tí ilẹ̀ bá ti má láàárọ̀ fèrèbó bá jí sáyé kó máa wá bẹ́ẹ̀ rọ̀rí rẹ̀ yóò máa bá lápèjúwe yóò máa bá nǹkan bíi sáṣọ àṣàtì mìíràn àbí sáfẹ́ mìíràn ní gbogbo bèrè ẹ̀ ní gbogbo ojoojúmọ́ èyí ni májèmọ́ àárín tàwa kó fi gina lẹ̀ gbà tọ́lọ́mufẹ́ gbàbẹ̀ fífi àdánwò fi ka àfa àwa yìí wòlíì lọ́nà bá rí bá sanfẹ́ mi pàṣù ó bí wàá ṣe kúrò ní ìtànṣọ́ láàfà tó jẹ́ pé ipá ní mẹ́rin sẹ́nsà fi jẹun. Àfa àwa ni ẹbí bẹ́ẹ̀ ló sọ o sì ní kí kó o má gègé náà wọ́n bá fi àfa mi bá padà sí ẹni ògègé náà mọ́ lọ́tìrì nígbà tí ilẹ̀ oṣù àfa mi ò lè sùn òun nìkan tán sáfẹ́ mi dè mẹ́ma tẹ̀ kò lè sùn torí ọlọ́run ló máa yẹ gbèsè títí mẹ́ lọ́rùn rẹ̀ gbogbo àwọn tá a ní gbèsè àwọn akọ́lẹ̀ ní àkọ́kọ́ tí ó jẹ gbèsè láyé èyí sì kọ́ ni ìpàpín pé nǹkan bàjẹ́ fún ni àwọn tá à ń fi ebi lólé ayé ebi ò bá wà a bá gbọ́ta nínábi tá a gbọ́ta àwọn ẹni ọlọ́run a mọ̀ pé ojú wọn rí ju tiwa lọ kí lè tó mọ́ àfa wa bẹ́ẹ̀ rọ̀ rí kò lè sùn ó sì wó láàárọ̀ lóòótọ́ ló bá bá sanfẹ́mi nà mẹ́ àṣetá ni sọ̀rọ̀ ó sì rí bẹ́ẹ̀ lọ́rẹ́ mi bá kówó yìí ọ̀pọ̀n yàwó ọ̀jáyá ẹja sabala sabala èyí ó gbé kémi inú ẹ̀dùn ó di àárọ̀ ọjọ́ kejì ó di àárọ̀ ọjọ́ kejì àfa mi ò tún sùn rárá ó tún wá bẹ́ẹ̀ kíní yìí
lo ba tun ba wo me ah ni da pupo igi to n wo ge en dan ba je kini wa apeti ninu enu lo ba di aro jo keta la fa wa be ro ni ko ba dollar me lo re mi ba ni titi wa kan lo ba re lo ba tun lo ku ada lo lo ni chako ko to te chako meta la shetan tu yo si ah kibere wo ba fa oda lo a shetan ti afa male o ja o la male o la fa male le kini o la le meji o la male le keta a shetan ni ko do gbe pe afa ni ko do gbe bo lo gbe lo agbara afa bi a shetan ni pe bo lo gbe lo agbara be a shetan wa ni ohun o le se kun mo du lo ni o du dada fo olohun ni ije erin to fe gbegi ise olohun lo fe se o support olohun soso ah igi awon musulmi subu me l'olohun fi kun e lo lu kisa si ohun a shetan lara nijo na amani si o fe gbegi na mo ntori olohun ntori owo ti o ri ni rori mani olohun bi wa so pe summa jalina lahu jahannama summa jalina lahu jahannama yasina ni ba di jal kiyama gbogbo ani to dogba si bi dukiya re laye gbogbo awon japa ni awon eni eleni lekun fi lola fi lo fi nipo fi ga akuku ti won o buru pipo yasilaha won fi panpe si won lowo won mi no ti owo won ni leni ti won ma wonu na lo te won ni ah bi baba ise lo to laye bi ba mbo ba ile mo ro ni won ni niwo tan eleni lo baje lo fi debe Olorun wa ni wa man arada al-akhira ibitan lo la deni eyan ma ya wa muslimi mo tojo oro loro to po aban tori asiko die ta babara so na njo so wa lanfani Olorun wa ni gbogbo eni to ba wa dibo fal kiyama tori rin be to do Olorun oba ati fa nabi wa muhammad sallallahu alaihi wasallam gbogbo Olorun oba fe to ba Olorun oba fe eyi lo tesin se insin se eyi lo besin je o si jina si gbogbo eni to ba se be wa sala ga saya wa mu'min wa mu'minu fa ulaika kana sayuhum mashkura ulaika kana sayuhum mashkura arani gbogbo awon eni ti won ba mo wara won laye ti won o wa wa ku wa ntori ta fe je ti won o ti subu ka ma fe ri gbalẹ ntori nta fe da to ye pal kiyama ni won ranti kila ni laye kila aye je ta fe dibo faye aye ti o to ye eyan eyan mu kan lodo olorun aye to ye ba wa ka ti lo lana afa wa gba imam ali karramallahu wajhahu o pa lo we fa pe khuz min ad-dunya ma ataka ẹyin bàbá mi ẹyin ìyá mi èyí tó bá kàn yín láyé èyí tó bá yọ sí yín dúkìá yín tó bá yọjú sí yín náà ni ẹ fọwọ́ mú ẹ má dọ́gbọ́n míì mọ́ wàtàwálà àmàtàwálà àǹkà ṣùgbọ́n yìí tẹ́ ẹ lé tẹ́ ẹ bá ẹjọ́ lọ́nà rẹ ọlọ́run òpin mọ́ yín ni ọlọ́run náà lọ́ba tó láyé òun ló ni gbogbo ohun tí ń bẹ láyé òun ló ni dúkìá táwọn wá láyé òun ló wá lẹ́sìn in ta àwọn èèyàn ń gbàgbé ni pé wọn ò rántí tọ́lọ́hún ti torí rẹ̀ dá wa ó yẹ kí kó jókòó lẹ́mìí wa kó máa mumú láyà wa pẹ̀ wa náà kí lọ́lọ́run dá wa léyà fún ẹ̀dá ọlọ́run pọ̀ ọ̀kan lajá ọ̀kan lọ́bọ́ ọ̀kan lẹ́lẹ́dẹ̀ ọlọ́run ṣe wá dá ẹ léyà béèrè bẹ́ẹ̀ wọ́n á ní wà dá ẹ lóhùn wà máa rárá tó lè jí náà wà lè ń sà. ilé ni a kò dùn àwọn awala dára sísin ọlọ́run láyé afẹ́ akọ ọlọ́run lámàsìn ẹlòmíì ò wá sí lọ́hùn owó ló wáyé wá sí ní tiẹ̀ ẹlòmíì ò sí ọlọ́run ọlá ló wáyé wá sí àtúnwá gbàdé pípẹ́ ní tó bá wá lọ́lá tó lówó tó ní gbogbo nǹkan eléyìí là ń pálé jù láyé àmẹ́ tó ní ọlọ́run tó lánàá bí lọ́dọ̀ àmásìn kankan. gbogbo àwọn nǹkan wáyé yìí bí a bá ti ń tẹ́ nǹkan níbi ti ń bọ́nà míì àwọn nǹkan ni ní yọ ni kò ní ojú ẹ̀ náà sísá. wàsẹ̀rẹ̀ ṣayẹ̀ wà wà mú mi nù. báwo lẹ́yìn kankan lọ́sàn-án yóò máa ṣe kúrò.
ìbéèrè kí là ń pè ní oríire láyé táwọn àkáǹtì tó rẹ̀ pẹ̀sìtì táwọn àkáǹtì tó rẹ̀ jẹ́ ara wọn máa wọn ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n wọnú ẹgbẹ́ òkùnkùn oríire ni wọ́n láwọn wá àfa wa dá wọn lóhùn pé àṣàhádà kí ya ṣòhúnrù bí rí dọ́ọ̀wà làámùn náà lẹni tí ń fẹ́ kí gbogbo ayé ó máa yọ́nú sí i kí fọkànbalẹ̀ kó máa bẹ wà á tẹrù náà sí ya bùkátà á ní ṣàhádà ti fìlìmáàlì pípọ̀ àwọn èèyàn wọ́n rò pé n táǹpẹ̀ ní oríire nínú owó níní láyé ló wà wọ́n fi wá ń pa ọlọ́run tì wọ́n ń súrí tẹ́lẹ̀ àṣetánì lẹ́yìn wàlímálìbàs ẹlòmíràn rò pé ká máa wọ aṣọ pààrọ̀ aṣọ bí ọ̀gà jàkáàdì ni o bùkéèdì ni o lẹ́sìn ni o àti jàkè ni o àti kìnníkà ni o ẹlòmíràn mọ̀ pé ẹni tó bá ní gbogbo kéré ni òun ló ṣe oríire láyé àwọn ẹlòmíràn wọ oríire débẹ̀ wàlímárkàt bẹ́ẹ̀ ni kẹ̀kẹ́ ò jẹ́ kò yẹ mímọ́ mọ́tò ńláńlá náà mọ́tò tí ó máa kí ni máa wọlé káàbọ̀ aláàjì ẹlòmíràn sáré bẹ́ẹ̀ wọ́n rò pé n tá n pè ní oríire ibẹ̀ ló tán sí wọ́n fi wàsá ìtẹ̀rẹ̀fíìl àwọn ẹlòmíràn rárá gbogbo ọ̀nà téèyàn ń gbà tí fi ń di ẹni gíga láyé tí wọ́n máa dá ọ̀rọ̀ dúró dé tí ó di ẹni ọ̀wọ̀ yóò di ẹni àpálẹ́ níbẹ̀ nílẹ̀ ẹlòmíràn rò pé oríire wà wọlé àkínná sàádà ṣùgbọ́n tá n pè ní sàádà oríire yìí látàtà hákọ́kú ìmùjáradì kùsùlù zálík kì í ṣe bí àwọn bá súré nítorí owó nítorí ọlá nítorí ipò nítorí mọ́tò nítorí ilé nítorí ìbẹ̀kọ́ kò tán síbẹ̀ àsàádà tó lọ hakíkọ́ ẹ̀ ń tá n pè lórí oríire pàápàá ìnáma tó sọ pìtàlá sí ìsọ́ọ̀lì nù látara nǹkan mẹ́rin àbí nǹkan mẹ́ta pẹ́rẹ́ lèèyàn máa ń tara rẹ̀ sóríire yàjùmọ́ ǹhárá tó yẹ pé àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ló kó tá n pè ní oríire òun ló kó jọ àkọ́kọ́ àní ìmáàánú bí là ìgbàgbọ́ fọlọ́n kó jòkó lẹ́mi wá kí ní èmi ò sí mọ́ la fi ń sọnù kó lójú àná islam ìgbàgbọ́ gbọ́dọ̀ jòkó lẹ́mi wá tá a mọ̀ pé ntọ́lọ́run yẹ́sì ntọ́lọ́run bá ṣe ló ṣe bọ́lọ́run ò ṣe kankan ẹni tí ó ṣe ò sí ẹni ọlọ́run ò bá dá lọ́lá bí gbogbo ọlọ́lá ayé bá dá ọlá jọ fún yóò wọ̀ mí yóò kò ní rí mọ́ èèyàn gbọ́dọ̀ dúró bẹ́ẹ̀ pé ọlọ́run náà lọ bá tí máa ń ṣe gbogbo nǹkan iman yóò jẹ́ kí aṣọ oríire ẹlẹ́ẹ̀kejì tí mú ní sóríire wàtàkọ́rù wìnyínlẹ̀ yìí wáyé alẹ́ ntì rọ́ọ̀bù ìfọ́tìlélá rẹ̀ alẹ́ àkọ́kọ́ ní tí ó tún jẹ́ ká mọ̀ pé oríire ń bẹ iná ni dídá ọlọ́run mọ̀ bí a bá dá ọlọ́run mọ̀ pé ọlá tọ́lọ́run ṣe fún òun ọ̀la ni tẹlòmíì ò tó ti tòun wà ṣúkúrú láhùn aláàánú amírí kí wọ́n sì máa wá dúpẹ́ fọ́lọ́ lérí ọlá náà wọ́n ní pa wọ́n ní tá n pè ní oríire àkọ́kọ́ ni ẹlẹ́kejì àlẹ́ ìmán bìkọ́tọ́ ìlàrí wọ́kọ́ darí kí wọ́n hìtìmọ́tìrì ìgbà ọlọ́run gbọ́ lérí ebùbù rẹ̀ tó kọ kádàrà rẹ̀ tó kọ lálẹ́ rí àti àṣẹ wá pé bí ẹ̀mí ọlọ́run ṣe ní òòrè ni kí àwọn àgbà pé ọlọ́run mo jẹ́ wàrà mi pé àrà tó bá wù ẹ́ ló lè fi mí dá ìní súré tayọ ibi tó ní kí n dúró sí bí àwọn tí wọ́n gba ìgbàgbọ́ bẹ́ẹ̀ wọ́n sọ́bùrọ̀ alábàlá ìhì bí àwọn bẹ láyé náà kó sì máa ṣe sùúrù lérí gbogbo àwọn nǹkan tí ó máa dàbí àlùbá tí ó máa dàbí ẹbí àdánwò tọ́nà ń bá gbé ba èèyàn lè lówó láàárọ̀ kó lọ́wọ́ ọ̀sán kó fẹ́ owó kù ìyẹn sì lè bímọ mẹ́ta kọ́nà rárá mo fẹ́ kí méjì ò tí kó fọwọ́ ara rẹ gbé méjì sí láyé ọlọ́run lè ṣe ẹlòmíì lẹ́ni gíga tí gbogbo ayé ò máa pọn yóò wáyé ọlọ́run ní ẹ̀yìn kí gbogbo tó di pé káwọn èèyàn máa rí mọ́ bí gbogbo àwọn nǹkan ní bá ń ṣẹlẹ̀ àṣọ́bùrú alábàlá ìlà kí wọ́n ṣe sùúrù lérí gbogbo ẹ̀ oríire lòun náà ní ẹlẹ́kẹta arúgbó dá imú ìlànà àfi bìtá ọba ká máa fojoojúmọ́ fún pé ọlọ́run o má wò mí ọ̀daràn ni mí o mo túbá sọ́dọ̀ rẹ ìhìn máa ṣe o ibi tí mo kù sí pọ̀ o yá fi mí ọlọ́run má rí mí ọlọ́run mo tọ́ra foríjì lọ́dọ̀ rẹ o mo ronú pé ọ̀dà sọ́dọ̀ rẹ ọlọ́run wọ́n lè stick pan ha sọ́tàn indirect cabin máa hàn sí bó bá di pé ẹ̀ṣẹ̀ ń pọ̀ ó yẹ ká máa mà bẹ́ẹ̀ pé tó kà ní pé ká máa ronú pé ọ̀dà sọ́dọ̀ ọlọ́run ká sì máa tọrọ ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ wa bí a bá ṣe gbogbo nǹkan wa yìí lórí rẹ bá dé. ìgbà sábà bá wọ̀ lẹ́yìn sáyé òde.
عبادتي إلا بالمقادير أهل السعادة إلا بالمقادير أولا قوين تاتو تافي سميني أباني نزادة أمر إن تنبني أوليه أمر لسا يوديري كوهو Asolo wabani ke je olori re laye asolo ni wa ba ni o ma li janada asina o pa wa ni ta lo sori re awa ni gugu wa la o sori gugu wa la o sori janada la ti gugu be sori gugu wa la o sori abara wa dupe itolorun ko fun aye orire ni alu saadati illa bil maqadi e ya le fi erigba nitori pe o nfe da keke laye amo o sorire yi olorun ni mo npe moyan mahrumatun ba se joko yi o wa elomi na ko te bo ba le da ba se dai ni ko ba ro pon da se amo olorun o ko mo ohun ti e mahrumatun olorun sorire le wo fo wa kan anu na se ani o na se talibin la mo wo apale ti gbogbo awon afa mi alagbarka yi ti won fun mi nbi pe a nfe ke wa bi oro olohun a fe ka kinna o jom loju pipo bi an ba wa be kun ko ya mo kun ti sori ni mo fi se lado a pe gbogbo ala o sori elaye gbogbo ala o sori elo ali dana la ti jo ko be sa اللهم اجعلنا من عبادك المخلصين الذين تباهي بهم ملائكتك في الروح العظيم وارزقنا لذة النظر الى وجهك الكريم مع الذين انعمت عليهم من النبيين والصديقين والشهداء الذين تجري من تحتهم الانهار في جنات النعيم دعواهم فيها سبحانك اللهم وتحياتهم فيها سلام واخر دعوانا ان الحمد لله رب العالمين